Wọ́n ti sọ wípé a ní pé ọjọ́ ayọ̀ ọjọ́ òní o, orí ayọ̀ káwọn àpọ̀ ìlú ayọ̀ wọ́n sì dúró ẹni káwọn ayọ̀ ẹgbẹ́ kájọ dúró. Ó gbọ́dọ̀ ní ojú ayọ̀ ọgbọ́dọ̀ pọ́pẹ́tù. Ṣe àdúpẹ́ ìfúnlẹ̀ bíi fún ìfúnlẹ̀ bíi fún ẹ̀yin máa wá gùn gbogbo oríṣiríṣi àgbáyé mo dúpẹ́ lọ́wọ́ mi ẹ ti kìlà o ẹ wọlé àbẹ̀ṣe ṣe ọpẹ́ náà máa dùn ó lè tún dúpẹ́ gan-an. Owó ká fẹ́ sọ́nà ní bàbá àràbà ẹ̀ ti sọ̀rọ̀. Àjọ máa ṣe ní bàbá. Kábíyèsí ló mọ àwọn àpòníjà lórí ibi tẹ́ fún wa. Ẹ gbójúkọ. Ẹ bá wa rọ̀ wọ́n. Ẹ bá wọn tù wọ́n. Torí tí wọ́n tí ẹ̀ bá fi bẹ̀yẹ sílẹ̀. Irú nǹkan bẹ́yẹ wọ́n dé lọ́bù mí á nu ìpínlẹ̀ Ọ̀ṣun ṣùgbọ́n bá wa bá ìjọba wa sọ̀rọ̀ àjọ máa jọ sí ni ṣùgbọ́n ṣe ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun nìkan ó lè dúpẹ́ lọ́wọ́ olórí torí tàtẹ́lẹ̀ sílẹ̀ ó ṣe yaya méje ìjẹ́ ká mọ̀ ní pé ẹ̀sìn lé ẹ̀rọ àpẹ̀wò ẹ̀mí máa gún lóyún lọ́dún ṣe ní ká máa ṣe lọ. Ẹ fẹ́ ká bíyèsí o, wọ́n lé bí òfin. Wọ́n ní kéèyàn bá dùkò sórí ìwé àkọ́kọ́ tó ń lé. Ọdún tuntun, ọdún Ifá àgbáyé tí ó ṣojú ẹ̀mí gbogbo wa. Máa tún ṣe jọ péjú ṣe ọdún yìí, àtúnjọ péjú ṣe mí. Àṣẹ. Ìwúre òun gbogbo wa fún yín lè ní látòrí ìjẹ́ Oòduà orílẹ̀-èdè sí àmójí kùtùwẹ̀ òrèrè jagun tó máa dọ́jà tó dáná tó gbòòrò jà tó gbòòrò. Kábíyèsí o. Wọ́n kàn lórí omi tó jẹ́ yìí ọba òjì kùtù bẹ́yẹ. Kábíyèsí o. Òun náà ni ọba tó ń jẹ́ àdúrà. Àdúrà náà ni mo ṣe lénìí. Nítorí pé àyíká ọlọ́jà kù olú ìṣẹ̀ṣe àgbáyé ẹ̀kú oríire. Kábíyèsí o. Mo kí gbogbo àràbà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Mo kí gbogbo àwọn ọmọ awo. Mo kí gbogbo àwọn tó wá láti orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Nílẹ̀ Cuba ni, nílẹ̀ Brazil ni, nílẹ̀ Amẹ́ríkà ni. Mo sì bá yí o, a máa tún ní ṣe o. Àwa máa gbè yí, Ifá máa gbè yí. Àṣẹ. Èyí tó kiri olúbẹ̀rẹ̀ òun bí làákàmì. Kábíyèsí fáwọn. Àtòrí ẹ̀ tí ò sún ọ̀ṣẹ́. Kábíyèsí fáwọn. Àtòrí mẹ́bọ́ rú o, kábíyèsí o. Àgbè gbogbo wa o. Àṣẹ. Ọdún fáì púpọ̀. Ọdún eléyìí yàtọ̀. Wípé ó ń lọ ní ìrọ̀sẹ̀. Mo bèrè lọ́wọ́ fún ìṣẹ̀ṣe àgbáyé pé PSC yáa rí ọdún Ifá ó papọ̀ mọ́dún Iléyá. Ọdún kẹwàá mi rèé lórí ìtẹ́ kò ṣẹlẹ̀ rí. Àwọn ìjọba pè mí pé kábíyèsí inú fún ẹ̀dọ̀ fún làwọn wà o. Báwo lọ́dún Ifá ṣe máa lọ́dún ọwọ́ rẹsẹ̀ tí ọdún Iléyá náà dẹ̀ tún tẹ̀lé.
pàtì àlàáfíà lágbé lọ́wọ́. Mo fi dá ìjọba lójú pé a lọ ní ìrànwọ́, a lọ ní ìrànwọ́. Ọdún ìjẹwọ́ púpọ̀ tó yẹ wà ní òkè ẹ̀yẹ. Ọmọ ènìyàn fọ́ ọmọ ènìyàn. Ara ò ní fi yí o. Ẹ̀ ní bí ìnira o. Ìran ọ̀gẹ̀dẹ̀ òṣùpá àti ìdẹ̀rí ẹ̀ ní bí ìnira. Kúnlé bá ò gbà wá mọ́. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ó yẹ ká ti fẹ́ sọ́ọ̀tún ká fẹ́ sósì ká fẹ́ síwájú ká fẹ́ sẹ́yìn. Mo lè gbàdúrà pé kọ́dún tó kulẹ̀. Ọdún tuntun iṣẹ́ àti bẹ̀rẹ̀ lórí ẹ̀. Ìgbà rọ̀ wá, ìgbà ọ̀sán wá, ìgbà alẹ́ wá ló máa dára sí i. Ìgbà alẹ́ gbogbo wa ló máa dára o. Mo kí wa fún ọdún akúyèdó, ẹ̀mí wá ṣe púpọ̀ ẹ̀. Ọ̀nà nígbà wá o. Gbogbo tí a ti wá lórí mẹ́rin àgbáláyé. Ìrọ̀rùn láti débí, ìrọ̀rùn la máa fi padà sí. Ajínigbé ò ní gbé wa o. Ọmọ wa o. Iṣẹ́ wa á lè máa gbòòrò sí o. Ọ̀rọ̀ àtẹ̀wọ̀ máa nà fún wa o. Orí onígbogbo nǹkan tí mo wúlò àìkú ààrẹ tí wọ́n wọlé àṣẹ. Ó lè balẹ̀ kí àṣẹ àjàmù ẹ̀ lókè. Ọdún èyí ó yẹ wá púpọ̀, ó yẹ wá bí ó yẹ wá. Ẹ bá ń sọ pé ìgbà lẹ́mìí agbára o. Ẹ kọ inú ìbọn láti fi kó gbogbo ètò lẹ̀. Ó ní kẹ́ ẹ̀kọ́ dáadáa ní ṣùgbọ́n ó túbà. Ó tún orí náà dà. Ẹ̀tọ́ mú ẹgbẹ́ ẹ̀kọ́. Ẹ̀yọ́ ń lù sẹ́gbọ́. Wọ́n ní kí wọ́n lù ẹ́ ní ṣúró nínú ní ṣúró. Tẹ́ ẹ bá rí bí ìtẹ́lẹ̀ tó ṣe yẹ kó. Ṣé ìtẹ́lẹ̀ yẹ kó ẹ̀kọ́ yẹ kó? Oṣù Màrè ó yẹ ojú ọ̀rọ̀ àjọ yẹ. Ọdún fẹ́ ọdún ìṣóyẹ wá bí ó yẹ wá. Àdàmú ẹ̀ ní ṣùgbọ́n orí àdúrà ní igi tẹ́rẹ́ yẹ kó oṣù Màrè pàná ọdún ifá ìdí ẹ̀wà ọjọ́ alẹ́.